aha Abdulrahman eléyìí tó pa Afsoh nílùú Ìlọrin lọ́jọ́sí ti padà jẹ́wọ́ o ohun tó ṣẹlẹ̀ kí ló ìdí tó fi pa Afsoh kí ló fẹ́ fi Afsoh ṣe gangan gbogbo ẹ̀ náà lẹ máa gbọ́ nínú fídíò yìí. lónìí wọ́n padà lọ sílé ẹjọ́ lórí ọ̀rọ̀ Abdulrahman Bello bẹ́ẹ̀ ni tẹ́ ò bá tí gbàgbé ẹ̀yin èèyàn wa nípa ọmọkùnrin aráàlú Ìlọrin tí wọ́n ní ó pa Afsoh lọ́jọ́sí tí ó kun wẹ́lẹ́wẹ́lẹ́ tí wọ́n bá owó Afsoh nínú ilé ẹ̀ ṣẹ̀ṣì rántí kódà tí wọ́n sọ pé wọ́n rí ojúgun orí pátákó tó ti ń ṣá ẹ̀ràn ara èèyàn níbẹ̀. Afsoh yẹn Abdulrahman tá à ń sọ yìí ó ti padà jẹ́wọ́ lé ẹjọ́ lónìí wípé lóòótọ́ òun fẹ́ fi ọwọ́ Afsoh láti fi ṣe oògùn owó ló jẹ́ kó ń pa á. ó tún pẹrẹpẹrẹ ọ̀rọ̀ látara àwọn mẹ́rin tí wọ́n tún arrest pẹ̀lú ẹ̀ gbogbo tó sọ àtòun àti àwọn tí wọ́n arrest pẹ̀lú ẹ̀ àtàwọn bíi mẹ́rin àbí márùn-ún tí wọ́n arrest pẹ̀lú ẹ̀ ó sì ṣàlàyé gbogbo bí ọ̀rọ̀ náà ṣe jẹ́ ẹ farabalẹ̀ kí n gbé yín débẹ̀ lénìí. Abdulrahman Bello, the suspected murderer of Afsoh Lawal, along with his accomplices on Wednesday appeared in court in continuation of the murder case charged against them. In the video evidence shown in the court, Abdulrahman Bello confessed that he killed Afsoh Lawal because he needed human hand for money ritual. He confirmed that if he had the connection of how to get such parts from anywhere, he wouldn't have gone to the extent of killing another soul, personally stressing that he carried out the evil act all alone. Okay, ẹ wá máa gbọ́ o bóyá lóòótọ́ o nìkan ló dá ṣe àbí ó láwọn ẹ̀mẹ̀wà tó jọ ń ṣiṣẹ́ yìí ẹ máa gbọ́ síwájú. The trial continued with the appearances of another witness, Inspector Ayodele Azeez, attached to Criminal Investigation Department (CID) of the Kwara State Police Command. He said that on the 14th of February 2025, a murder case and rape was transferred from C Division or Jaoba to State CID. The first defendant of Olunlade was found with the following exhibits: one axe, cutlass, table, charms, right and left hand of the victim, consultation book, technophone, iPhone SR, paint rubber, container with blood, slippers, and after the case had been accepted at the state CID, it was later referred to anti-homicide and anti-robbery sections. The case was assigned to some teams of police officers led by ASP Dada Shegun, who directed me to obtain statement from the suspect, and I took him to a conducive environment in a room. I asked him which language he preferred to speak, and he settled for English language. And I asked him some other important questions: that did he have any relative around the police command or any lawyer to witness how his statements will be recorded. The police personnel added that he said no, he doesn't have anybody. And I asked him if he needed the service of any lawyer so that I can assist him to get one. He agreed that I should get him a lawyer, but that he doesn't have any money to pay for the legal service. I told him not to worry about the money. I eventually got him a lawyer, and the lawyer agreed on how his statement will be recorded. After this, I brought out my statement sheet already cautioned. After writing this statement under caution, he signed it, and after recording everything in his own handwriting in the presence of the lawyer, Barrister A.O. Ahmed, I told him to cross-check again in case there was any omission or need for addition to the earlier written statement, and he confirmed there was no problem, and he finally signed the statement. Okay, after checking the statement, my team leader, ASP Dada Shegun, requested that the lawyer should also endorse the statement, which he also did, while I also signed my column too as an IPO. ASP Dada Shegun also requested me to also do video recording of how the suspect signed his statement. Okay, I also used my Android phone to do recording, and I transferred it to my laptop and later to a compact disc with certificate of compliance. Speaking further, Inspector Azeez said on the 16th of February 2025,
team led by ASP Dada Segun left the office and went to the scene of the crime at Olunlade, and a pair of earrings belonging to Afsoh Yetunde Lawal was found therein. Ó túmọ̀ sí pé nígbà tí wọ́n tún padà lọ sí ilé ẹ̀ ní on the 16th of February wọ́n padà bá earring ọmọ tí wọ́n ní wọ́n pa yìí ìyẹn Afsoh wọ́n bá nínú ilé ẹ̀. Okay. He however confirmed all the exhibits tendered before the court as items recovered from Abdulrahman Bello's house. Barrister Agbede, who held brief for Chukwundi Maduka, counsel to the first defendant, objected to the admissibility of the compact disc by the court, stressing that the suspect was coerced before making a statement, while counsels to the other defendant raised no objection. Ó túmọ̀ sí pé ẹni tó jẹ́ agbẹjọ́rò fún ìkan lára àwọn tí wọ́n fẹ̀sùn kàn yìí ìyẹn Abdulrahman ó sọ wípé ohun tí wọ́n bá yẹn coerce okay before making it, so àwọn yẹn sọ pé bó ṣe sọ yẹn pé kò rí bẹ́ẹ̀ ṣùgbọ́n àwọn tó kù wọn jiyàn rárá lórí kéèsì yẹn. Okay, wọn jiyàn lórí àwọn ẹ̀rí tí wọ́n múlẹ̀, wọn jiyàn. Justice Anna Olúṣọlá Ajayi, however, ìyẹn adájọ́ nìyẹn o, however admitted that the compact disc tendered by the witness as an exhibit and ordered that the compact disc be played in the courtroom. Wọ́n ní wọ́n gbà láti play disc tí wọ́n mú wá fún evidence yẹn, wọ́n gbà láti play ní ilé ẹjọ́. The witness further added that when the investigation started, Abdulrahman's call log revealed that the remaining defendants were on his regular call list before the day and the very day he perpetrated the evil act. Wọ́n sọ wípé níbí báyìí wípé Abdulrahman àti àwọn ọ̀rẹ́ mẹ́rin tí wọ́n arrest ẹ̀ pẹ̀lú wípé ní ó kù bí ọjọ́ mélòó kan tí wọ́n fẹ́ ṣiṣẹ́ aburú yìí pé wọ́n rí pé wọ́n ṣàkíyèsí pé ó ń pe àwọn mẹ́rẹ̀ẹ̀rin léraléra lemọ́lemọ́ nǹkan tí wọ́n gbìyànjú àti sọ́mọ̀ ẹ̀ nìyẹn. Okay, all of them were tracked and arrested. When we took them before Abdulrahman Bello, it was discovered that they know each other. Wọ́n mọ̀ra wọn. Now, it was discovered that they know each other, and the second defendant happens to be the teacher of the Abdulrahman. Yẹn ẹnìkejì tó arrest lẹ́yìn Abdulrahman yẹn jẹ́ bí teacher Abdulrahman ẹni tó ń kọ́ nílé kéwú, if I am right. Then the second defendant, okay, happens to be teacher of Abdulrahman. The third defendant is also a student of the second defendant. Ó túmọ̀ sí pé third defendant ìyẹn ní kẹta tí wọ́n mú ìyẹn jẹ́ bí ìyẹn náà tún jẹ́ student fún ẹni tó ń kọ́ Abdulrahman. Okay, then the third and the fifth defendant are the closest friends of the first defendant. Ó túmọ̀ sí pé ẹni kẹrin àtẹnìkarùn ẹni kẹrin àtẹnìkarùn tí wọ́n mú àwọn yẹn ló jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ sí Abdulrahman. We carried search on their houses but nothing was recovered and we returned them back to the station. Ìyẹn ni ibi tí ọ̀rọ̀ wọn dé lọ́wọ́lọ́wọ́. Ṣùgbọ́n ohun tí update tó jáde lẹ́nu ni wípé Abdulrahman ti padà jẹ́wọ́ lóòótọ́ wípé òun lòun pa Afsoh. Ìdí tó dẹ̀ fi pa ó ní nítorí pé òun fẹ́ ṣe owó, òun fẹ́ ṣògùn owó. Ó ní nítorí pé òun fẹ́ ṣògùn owó wípé ṣùgbọ́n torí pé òun wá rí connection ẹni tó lè fún ní link ibi tóun ti lè ra owó èèyàn. Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín torí pé òun ò rí ibi tóun ti lè ra owó èèyàn tó ti kú already ló jẹ́ kóun kúkú wò pé kóun kúkú pa Afsoh torí ẹni tó ṣàsúnmọ́ òun nìyẹn tóun mọ̀ nìyẹn tóun bá pa òun á rówó ẹ̀ mú òun á lè rí lò. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́ àní ó ń pọ́n lójoojúmọ́. Ṣé ẹ ti rí pé ìran Yorùbá á ti wà ní ewu tó lágbára torí gbogbo àwọn ìwà yìí kò sílẹ̀ Yorùbá láti jíǹjí ilẹ̀ Yorùbá. Problem tó wá ṣokùnfà kínní yìí, ohun tó ṣokùnfà kínní yìí tá bá sọ ẹlòmíì àjiyàn ṣùgbọ́n ìkùnà ìjọba bẹ́ẹ̀ ni yálà ẹgbà àbẹ́ ẹgbà ìjọba tó kùnà aráàlú ló já kí aráàlú máa ronú bó ṣe ronú yìí. Ọmọ tí ṣe pé Yorùbá sọ pé ọmọ tá a bá kọ́ òun ló máa ń gbélé ta kọ́tà. Ohun tí ẹ̀sìn wá tún dálẹ̀ nínú ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí òun ló pọ̀ jù.
èyí tí ẹ̀sìn dálẹ̀ òun ló pọ̀ jù. Náà máa sọ ìdí tí mo sọ fún yín pé ìkùnà tí ìjọba kùnà ló fà á tí a fi ń rí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Tó bá jẹ́ wípé irú Abdulrahman yẹn wọ́n ti fi ìfẹ́ kọ́ wọn láti kékeré, ẹ ṣáà rí báwọn ẹ̀yin tẹ̀ wá lóyìnbó ẹ rí báwọn òyìnbó ṣe máa ń kọ́ ọmọ wọn, bó ṣe máa ń train ọmọ wọn. Ṣé ọmọ tí ò láàkì nǹkan kan láti pàtó ti wà kékeré tó yẹ púpà tó tún dàgbà tán èlé tó máa tó bó ṣe parí school ó tún ti ríṣẹ́ tó fẹ́ lọ ṣe, ṣé irú ẹni yẹn ló máa ronú pé òun fẹ́ wówó òjijì débi tó máa ronú pé òun fẹ́ pa ọmọ ọlọ́mọ kóun lè rówó òjijì. Ìyẹn kan. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ òun ni ọ̀rọ̀ ẹ̀sìn tí wọ́n ń fi sí ilẹ̀ tó ń balẹ̀ Yorùbá jẹ́ lọ́wọ́lọ́wọ́. Ọ̀rọ̀ ẹ̀sìn bàbá ńlá virus tó lágbára láyé yìí tó ẹ̀sìn mi tí rí. Mo mọ̀ káwọn tó jẹ́ Christian wọ́n á gbè lẹ́yìn ẹ̀sìn wọn, ẹni tó jẹ́ Muslim òun náà gbè lẹ́yìn ẹ̀sìn ẹ̀, but the problem tí ẹ̀sìn mú wá fún wa nílẹ̀ Yorùbá kódà tó mú wá fún àgbáyé tó mú wá fún gbáyé, a lot of dangers tó ń ṣẹlẹ̀ lẹ́nìí wọn ò bá má ṣẹlẹ̀ tí ò bá ṣe pé ẹ̀sìn wáyé. Tí ò bá sí ẹ̀sìn ni a lot of problem táwọn rí lẹ́nìí àní fojú winá wọn. A lot of people ló ti kú nítorí ẹ̀sìn. A lot of people náà dẹ̀ ṣe ló máa tún kú nítorí ẹ̀sìn. Ṣebí mo rí story ọmọlédì kan, ṣé Gombe ló ti ṣẹlẹ̀ àbí ń bo, wọ́n nítorí ọ̀rọ̀ yẹn ó ń trend lórí social media báyìí, tí n bá rí máa post fọ́tò lady yẹn máa fi sórí gíní yìí sórí fídíò yìí. Wọ́n ní lady náà pé ó pàdé láìpẹ́ yìí, ó pàdé youth corper kan tó wá serve ní ọ̀dọ̀ wọn ìyẹn wá wàásù fún nípa Jésù, ó padà gba Jésù nítorí pé wá padà ọ̀rọ̀ Jésù wọlé tí ó dẹ̀ padà gba Jésù ló bá yí padà kúrò nínú Islam bọ́ sínú Christianity. Bá ṣe ń sọ̀rọ̀ yìí wọ́n náà ti summon ẹ̀, wọ́n ti pè lẹ́jọ́ àbí wà ní ká ṣe sọ, wọ́n ti summon ẹ̀, chief care is not taken, wọ́n summon ẹ̀ sí Sharia court ní ìlú wọn bẹ́ẹ̀ tí òfin tó dẹ̀ wà nídìí pé kẹ́nikẹ́ni bá kúrò ní Islam bọ́ sínú ẹ̀sìn míì òun ni pé kàn gé orí ẹ̀. So ìwọ olùgbọ́ mi tó jẹ́ ọmọ mùsùlùmí àbí tó jẹ́ Christian tó wá jẹ́ ọmọ Yorùbá, ṣé ó tọ̀nà kí nǹkan torí pé nǹkan kan wà o òun ṣe nǹkan kan tẹ́lẹ̀ o dẹ̀ wá wo pé nǹkan yìí o ò fẹ́ ṣe mọ́, o dẹ̀ decide láti fi nǹkan yẹn lẹ̀, ṣó wá yẹ kó jẹ́ pé ikú ló máa padà jẹ́ èrè fún ẹ? So if there's anything tó ń ṣe tó yẹ pé tó o bá fi nǹkan yẹn lẹ̀ ikú lè rí nǹkan yẹn, ṣé nǹkan yẹn wá worth láti máa ṣe tẹ́lẹ̀ in the first place? Ó dàbí kíyàn sọ fún ẹ pé tó o bá ti lè wá pé kó wá join ní court àwọn secret court, pé tó bá ti lè join court àwọn o wọ́n máa fún ẹ protection, but níjọ́ tó bá ti kúrò ní court àwọn o wọ́n máa pa ẹ́ ni. Ṣé court yẹn tó wá worth láti join in the first place? Ìbéèrè tí mo ní fún yín nìyẹn, fún ẹ̀yin tẹ́ ṣì ń gbé ẹ̀sìn sórí àbẹ́yìn tẹ́ ń ṣe ẹ̀sìn àtẹ̀sìn èyíkéyìí tó wá wù kó ṣe. Now another question tó yẹ ká béèrè lọ́wọ́ ara ni pé àǹfààní wo gan àwọn ẹ̀sìn yẹn ti mú wá fún wa? Torí ọ̀rọ̀ Abdulrahman ilé kéwú tó ti ń lọ, ṣebí ẹ gbọ́ pé ọ̀gá ẹ̀ nìkan lára àwọn tó wà arrest pẹ̀lú ẹ̀, àwọn olùkọ́ ẹ̀ teacher ẹ̀ nílé kéwú náà arrest pẹ̀lú wọn because wọ́n rí pé lásìkò tó fẹ́ ṣe kinní yẹn ní ó kù bí ọjọ́ kan síjọ́ méjì àbíjọ́ mẹ́ta tó máa ṣe nǹkan tó fẹ́ ṣe yẹn, ó ń pe àwọn pípín yẹn léraléra lemọ́lemọ́, ó mì pé àjọmọ́ wọn ní tí ò bá wá sí pé ọ̀gá yẹn àbí tíṣà yẹn náà òun náà mọ̀ nípa arúgbó báyẹn tẹ́lẹ̀, tó bá ṣe pé ẹ̀sìn tó fi ń bojú, ṣé máa lè ṣerú nǹkan tó ń ṣe yẹn? ṣe ti rí pé mo kàn ti ẹ̀rọ gbọ́n pé ó dá tí ò bá tàwa tẹ̀ wá ṣe ẹ̀sìn, tàbá ṣẹ̀sìn ṣáà ní gbáyé ni, tàbá ṣẹ̀sìn àtẹ̀sí Islam àtẹ̀sí Christian, ṣé tí ò bá ṣẹ̀sìn ṣé ò ní gbáyé ni? Ọ̀pọ̀lọpọ̀ yín kẹ̀rẹ̀ nǹkan tó jẹ́ kọ́pọ̀lọpọ̀ bílífù nínú ẹ̀sìn ni wípé ẹ lérò pé bóyá tẹ bá bẹ̀ sí ní sin Ọlọ́run, Ọlọ́run á jẹ́ káyé yín dáa, ẹ rí gbà rere lò láyé, tẹ ẹ bá tún wá kú tán ẹ tún lọ sálùjọ náà, àwọn kan tún náà fẹ́ gba 72 virgin wúndíá 72. Ó sì jẹ́ pé gbogbo religion tá a mọ̀ ìgbà tẹ́ ẹ bá kú tán lè ṣe máa tó rere yín gbà. Wáyé tó fi rí bẹ́ẹ̀ ẹ bèrè lọ́wọ́ ara yín bẹ́ẹ̀, wáyé tó fi jẹ́ pé ó dìgbà tẹ́ ẹ bá kú tán tó bá kúrò láyé tán, nígbà tó wà láyé o lè má níyàwó, o lè má ní ọmọ, o lè má gbádùn, o lè má lówó, o lè má rí ilé kọ́, o lè má ṣe rí nǹkan gidi tẹ́gbẹ́ ṣe láyé, o lè má rí wọn ṣe, ṣùgbọ́n tó bá kú tán
wọ́n ní tó bá kú tán gẹ́gẹ́ bí mùsùlùmí wà ní gbádùn wà lọ jogún 72 virgins. ẹ ṣe kúkú sọ fún wa wípé factory aṣẹ́wó wà lọ ní àlùjọ náà tẹ̀ ń sọ. ẹ ṣe kúkú sọ fún wa wípé factory tó ti ń produce aṣẹ́wó because ṣé ẹnìkan bàbá kan ló máa fún yín ní 72 virgins lọ́fẹ̀ẹ́ ló fò ẹni ó sì wà láyé gan nígbà tó wà láyé gan o tí ì lágbára àti handle obìnrin kan o sì lè handle obìnrin méjì ẹ sì lè satisfy obìnrin mẹ́ta mẹ́rin 72 virgins ẹ dẹ̀ mọ̀ pé anyway mi ò wá láti wá gbẹnu àtẹ́lu ẹ̀sìn kankan ṣùgbọ́n èmi kò wò pé ẹ̀sìn tá à ń ṣe lénìí nílẹ̀ Yorùbá ó ń ba ayé wa jẹ́ ni kò tún ayé wa ṣe kò dẹ̀ ní tún ṣe torí àwọn ẹ̀sìn yẹn wọ́n build ẹ̀ láti mú àtúnṣe kankan wá sórí ilẹ̀ alààyè. A lot of countries tó ní problem lénìí ẹ̀sìn gangan ní problem ní ìbẹ̀rẹ̀ problem wọn. ẹ̀sìn yìí wáyé tí yẹn fi máa ṣe nǹkan tó sọ pé tó o bá ti ṣe òun mọ́ o pípa nìkan pa ẹ́. ṣé ẹ̀sìn yẹn nífẹ̀ẹ́ èèyàn ṣó nífẹ̀ẹ́ humanity ni tó fi máa ní àfikàn pa ẹ́ tó bá ti ṣe tó bá ti lè ẹ̀sìn tó múyàn lẹ́rú. mo tún rí fídíò kan láìpẹ́ yìí bóyá kí n play fún yín kẹ́ ẹ tiẹ̀ gbọ́ kí là ń bá ká. ẹ bá mi share fọ́nrán yìí ẹ jẹ́ kí àwọn èèyàn wa kí wọ́n mọ̀ pé kò sí nǹkan kan nínú ẹ̀sìn tá à ń sọ̀rọ̀ yìí kò sí nǹkan kan bẹ́ẹ̀ wọ́n kàn fi bóbó wa wọ́n kàn fi tàn wá ni bẹ́ẹ̀ ni kódà àkóbá tó wá ṣe fún wa tó bá ti jẹ́ pé àwọn ẹ̀sìn tiẹ̀ wá ní àǹfààní tó fẹ́ ṣe àkóbá tó wà nú ẹ̀ ó pọ̀ ju dáadáa tó wà ń bẹ̀ lọ so ṣówó ọ̀tí ẹ̀ tí ò bá ti wá wọ̀ ọ̀tí ẹ̀ nǹkan ẹ jẹ́ ká fi ilẹ̀. mo rí iná update a rí nípa Abdulrahman Bello aráàlú Ìlọrin òun la ní ká mú wá fún yín. ẹ wá lọ wo fọ́nrán yìí nípa bó ṣe ṣẹlẹ̀ gangan nílùú Ìlọrin lónìí gbogbo ohun tí yóò ṣẹlẹ̀ ẹ máa gbọ́rọ̀ lẹ́nu lọ́ọ̀yà àwọn tó wà nílé ẹjọ́ gangan lónìí tọ́rọ̀ náà ṣojú ẹ wá lọ wo. a kí gbogbo ẹ̀yin olólùfẹ́ kan ní rédíò Emirates nílùú Ìlọrin a wà ní ilé ẹjọ́ gíga ti ìpínlẹ̀ Kwara eléyìí tí ibùjókòó ẹ̀ kalẹ̀ sílùú Ìlọrin níbi ìtẹ̀síwájú ìgbẹ́jọ́ Abdulrahman Bello afurasí ọ̀daràn tí wọ́n ní ó mọ̀ nípa ikú Afsoh Yetunde làwà nílùú Ìlọrin gẹ́gẹ́ bí nǹkan ṣe lọ lónìí tí ń ṣe ọjọ́ ìtẹ̀síwájú ìgbẹ́jọ́ òun lẹ́gbọ́ ní kópẹ́kópẹ́ yìí. sẹ́ríkì òní ẹ wá gbé mi níkà tó rìn. Good afternoon. The prosecution called more 3 witnesses and they brought some exhibits, the tenders of exhibits to the court to prove their case beyond this level. But the unfortunate thing out of it that exhibit 32A, where the first defendant said that other people did not participate in the crime they committed. However, we are very, very sad that the office of DPP have information about this and they have seen this document and they still continue prosecuting other defendants. It's so pathetic. But at the end of the day, I know justice will prevail. In fact, we unanimously brainstormed that we need to move our bail application because court has no reason for holding these people up to the moment they should grant their bail. But my lord said it's solely accelerated then she will grant, which he has already granted it earlier before. So the case was adjourned to 4th June of this year. Yes, my lord ordered that the prosecution must call all his witnesses that very day. Most likely they are going to close their case that very day. So we will open our own cases. Like how many witnesses being expected? He was not sure of how many, but he said between 2 or 3. That was what the prosecution told the court. They are expecting more 3 witnesses. But by the virtue of what they serve on us, I think men of DSS, we are the ones that remain to come and testify for the. Thank you.
gẹ́gẹ́ bí ẹ ti ṣe gbọ́ lẹ́nu ara àwọn agbẹjọ́rò lè tí a bá sọ̀rọ̀ tán láìpẹ́ yìí, ìgbẹ́jọ́ ọ̀hún ṣì ń tẹ̀síwájú nílé ẹjọ́ gíga ti ìpínlẹ̀ Kwara, tó jẹ́ pé wọ́n ti sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 4 nínú oṣù tó ń bọ̀ fún ìtẹ̀síwájú ìgbẹ́jọ́. Lónìí, Abdulrahman Bello àti àwọn 4 yòókù wọn farahàn lẹ́ẹ̀kan sí fún ìtẹ̀síwájú ìgbẹ́jọ́ wọn tó ń lọ lọ́wọ́, tó sì jẹ́ pé àwọn olùjẹ́rìí 3 ni wọ́n farahàn níwájú ilé ẹjọ́ lónìí láti sọ nǹkan táwọn náà lè sọ nípa ìṣẹ̀lẹ̀ náà. Bí ìgbẹ́jọ́ ṣe ń lọ, gẹ́gẹ́ bí a ṣe gbọ́, wọ́n ní ó kù àwọn olùjẹ́rìí bíi 2 tó jẹ́ pé wọ́n ṣètò jẹ́rìí sí níwájú ilé ẹjọ́ gíga ti ìpínlẹ̀ Kwara lórí bí nǹkan ṣe lọ, tó sì jẹ́ pé àwọn ẹni ọ̀hún ní ìrètí wà pé àwọn náà farahàn ní ọjọ́ 4 oṣù tó ń bọ̀ yìí, eléyìí tí ìgbẹ́jọ́ yóò mọ̀ tẹ̀wájú. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa.